kẹ́kọ̀ọ́ nínú àgádágodo ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀tá erin wọ́n lọ ń fi ẹjọ́ erin sun èkútélé kó bá wọn kógun ja erin. Tẹ́kútélé dẹ̀ ń gbúrò erin títí gbó ti jù tó mì tìtì tó fẹ́ jẹ́ kí erin dà ń mọ́mọ́tọ́ tó ń wá ojú re erin kò ṣe méní kò ṣe méjì ó tẹ ọkọ̀ létí ó gba erin láago. Àwọn ará ilé ẹ wọ́n fẹ́ kógun jà ẹ́ báyìí ni wọ́n ní kí n ṣe fún ẹ àmọ́ mi ń tó bẹ́ẹ̀ ojú re yín lèmi ń fẹ́ o ète tí wọ́n ń dà ní. Kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ tó ń túmọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ní ògo nídìílé yín tọ́lọ́run fi hàn gbogbo ayé tẹ́ wá ń sá kíjokíjo lọ bá àwọn tó ń bẹ nínú ahéré tó ń bẹ nínú kọ̀ọ̀rọ̀ ayé pé kán bá yín kógun jà kán bá yín sàsí kó nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ sì mọ gbowó lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa tìrìbòrìbò kó wá forí kanlẹ̀. Àwọn olóògùn abẹnugọ̀ngọ̀ wọ́n ń pe ògo lé yín wọ́n ń tú gbogbo àṣírí yín ti tú wá inna jundana lahumul ghalibun.